lọ mọ́ wọn lọ́wọ́. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ mo gbéra nílẹ̀ mo fò. Adéọlá mo kọjá omi káfárá tó já. Mo dé gbẹja tí háwọn lọ́rùn tí ò ṣeé gbé mì. Mo dà pátákó rú fáwọn ọlọ̀tẹ̀. Mo dà pátá gàǹgà fọ́ máa ṣe bí. Wọ́n ní ń bá wọn tẹ̀ kí n mọ́ bá a tẹ̀. Mo súré tètè mo tẹ̀lé tàùn tagbá tó ń tẹ̀rín wọ̀rọ̀kọ̀. Mo gbé láńpẹ́ wìdé ẹ wá bá mi jẹ́. Mo dé pẹ̀lú ọ̀rọ̀ ìṣítí ẹjẹ́ àjọ yànnàná ọ̀rọ̀. Bọ́ síbí kájọ jíròrò ọ̀rẹ́ mi. Ká fọwọ́ wẹwọ́ ní múlẹ̀ ayé gún. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní gbéni lékè. Èmi ní mo lè gòkè mo lè sọ. Ó ṣàìmọ̀ bẹ́ni tó láyé kan ò sí. Bẹ́ẹ̀ ni ẹnìkan ò gúngi kọjá ewé. Ìbá dáa kí o ronú jinlẹ̀ kí o tó hùwà ìkà. Wọlé ayé títí wọn ò rẹ́ni mímọ́ mọ́. Ẹni ire ṣọ̀wọ́n ó wọ́n bí ojú. Bóyá ká pẹ́ ní ire tí ń bẹ láyé nìkan lọ́mọ ìkókó. Torí mo ròde ìwà pẹ̀láwọn àgbà lọ́jọ́ sí. Ọ̀gbẹ́ni onímọ̀ kan ọ̀jọ̀gbọ́n ló bá pé kẹ́ni ire kó nawọ́. Ọ̀rẹ́ wa lámọ̀rí nawọ́ ẹ̀ sókè ní kí á mọ́ sá. Gbogbo agbo ló pa lọ́lọ́ wọ́n ṣe bó nínú re ni. Gàrà tó délé tó bọ́ sínú yẹ̀wù. Ó para alẹ́ ẹ̀ lápèta. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́ gọ́ngọ́ ti sọ. Kó tó dìṣẹ́jú akàn aráalé lámọrí ọ̀rọ̀ ọ̀run àrèmọ́bọ̀. Ó dá wọn lóró níbi wọ́n gbé ń ṣayẹyẹ. Ó sọ̀kò ìbànújẹ́ síbi wọ́n gbé ń yọ̀. Àwọn tọ́fọ̀ yìí ṣẹ̀ wọ́n péjú péjọ. Bẹ́ẹ̀ pẹ̀lú ni lámọrí tún lọ kí wọn. Ó ń bá wọn ṣèdárò ẹni ire tó ti kú. Ẹ wá wo ẹni tí ń ṣe ni títún ń gbani. Àṣé kòkòrò ìdí ẹ̀fọ́ abẹ́ ẹ̀ ló fi ṣe lé. Aráalé ẹni akúmọ̀ ṣekú pani. Ọ̀rẹ́ mi ṣọ́ra fún wọn, wọn ò fẹ́ kó rẹrù débùsọ̀. Mo bojú wọlé ayé wọn ò rẹ́ni mímọ́ mọ́. Àwọn ẹni abápè lẹ́ni Olúwa. Ó yani lẹ́nu gbọ́ lọ́wọ́ ọ̀dọ́ ni wọ́n. Bó bá porúkọ Jésù tó ń tẹ̀mí mímọ́ tán. Bójú bá pòfírí wọn á yí dúdú mọ́ funfun. Olódùmarè ọba mi òkè. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run àánú. Àrí ìró àrá ọmọ sì kú sùúrù. Ìbá ṣe pé èèyàn lásán lolúwa ni. Ìbá ti bínú palẹ̀ ayé run. Gbogbo tí ń jọmọ Ádámọ̀ ìbá ti dohun ìtàn. Ọpẹ́ ló kún yẹ ká mọ́ ọdú. Òṣùbà ló yẹ f'Olódùmarè ọ̀gá ògo. Ẹ wo ohun ìbá gé ni lórí tó wá ṣí ni ní fìlà. Torí mo ti kiri kárí ayé mo rẹ́ ni àáfi ọ́wé. Ọmọ èèyàn gbéra nílẹ̀ kó dìde. Jẹ́ ká jọ fọpẹ́ fọ́ba Olúwa. Bàbá mi àgbàlagbà oyè. Àwé bí o bá sùn bí o bá jí. Ó tọ́ kí o gbégbá ọpẹ́. Rọ̀dá mo ní kó o lọ gbàlú. Mo fojú ṣùnùkùn wọ̀rọ̀ lé ayé wọn ò rẹ́ni àáfinú tán. Mo wo wájú mo wẹ̀yìn wọn ò rẹ́ èèyàn tí mo lè fẹ̀yìntì. Ọ̀rẹ́ ṣọ̀wọ́n lóde òní ẹni àbárìn ló kù. Ẹni bá rí jájẹ lára ayé ń bá ṣe.
dá ọgbọ́n ṣubú sílẹ̀ àwé ṣe bí ẹni pé pápín wàá já ọ sílẹ̀ ní kolombo wọn kò ṣe wọn tún ṣe sí ọ ìwọ ṣubú sílẹ̀ ṣe bí ẹni tó ti kú eré tètè ní bí ẹtu wọn a máa sá fún ọ ọmọ èèyàn lóró bẹ́ẹ̀ ni mo mọ̀ wọn a máa dáni lóró lórí asán àwé bí o kò wọ́n lọ́nà oko ìbá dáa kí o yàgò ní tìrẹ wọn kú lè dẹ páńpẹ́ fún ọ sínú igbó bí o kò wọ́n lọ́nà ọjà jọ̀wọ́ kí o rìn lọ́nà ọ̀tọ̀. lọ́jọ́ ọjọ́ sí mo bá wọn sáré ọlà mo sáré owó wọn ò mọ̀ pórí tí ó jọba kò ní í ṣaláìdádé bẹ́ẹ̀ ni ọrùn ìlẹ̀kẹ̀ kò ní í ṣaláìjóyè àṣàyàn mẹ́ẹ̀ni ní kádàrá láyé ohun tá a kú lẹ́yìn ládélé ayé bá kí wá ní firi janjan kí ni kìràkìtà èèyàn ń sáré lọ sókè sódò lórí asán ni olúwa wa ló mọ tí kó wá fẹ́ jẹ́ ọ̀mọ̀ràn tó mọ yóò gbín nínú ìkarahun lolúwa wa ọba mi òkè ọba mi ìsàlẹ̀ òun sì lólùmọ̀ràn ọkàn gbogbo ohun tóhùn tí mo lè jẹ́ láyé ọlá rẹ ni gbogbo rírí jẹ rírí mu ìwọ lólùpèsè wọ̀nyí ni wọn ò mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ló jẹ́ ìsálọlé aláwo kórelé oníṣègùn onífádáfátán ó pè méwúrẹ́ wá bàbá aláwo gbọ́ pẹ̀lẹ́ janlẹ̀ ó lóòṣà fẹ́ gbòbí kíá ni mo múra mo bọ́ sọ́nà mo yà lọ́jà àbá mo rewúrẹ́ dé ọ̀fùnfun nigínigí bẹ́ẹ̀ mo rọ̀ pọ̀lọpọ̀ obì tó jọjú àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọ̀rọ̀ Olódùmarè ẹ̀dẹ́ ní gbogbo ìpèsè bàbá onífá òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ lórí asán ni asán bá ń sá òfò ọjọ́ kejì ọjà. ọ̀rọ̀ mi jọ bí òwe ọ̀dà ṣamọ̀ létí aráyé bí o bá létí o jẹ́ mọ́ gbọ́ mi yéké torí mo ti dáyé ọjọ́ ti pẹ́ mo ti ń fèrègì jẹran ọ̀nà ti jìn mo ti ṣe kérésìmesì tí ò níye bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìbò ni mo ti bá wọn dì mo ti retí títí etí ti fẹ́ re mo ti dákẹ́ tó n ò lè wá dìbò lọ àsìkò ti tó mo fẹ́ wí mo fẹ́ rò mo fẹ́ sọ bóyá tí n bá wí wọ́n lè túlé ayé ṣe bóyá tí n bá ké léwì wọ́n lè yíwà padà àníṣe ẹ jẹ́ ń polongo fáwọn aninilára ẹ wo bí ilé ayé ṣe dojúrú ọwọ́ akólúkú mọ́sù ẹ wo orílẹ̀-èdè yìí bó ṣe kún fédè àìyedè tó wá yẹ ká dákẹ́ ká káwọ́ gbéra ni tó wá yẹ ká mọ̀ wò bí ẹni tí ò bìkítà rárá ọ̀rọ̀ ṣùnùkùn rèé ẹ bá mi gbé yẹ̀wò.